On ne sait où il y a quoi. Et là, quoi, putain, comme ben, ben, ma fesse est beau. Et là, oh, et ben, qui veut brûler, oh, et là, oh. Ben, hein? Et ma bino, ben, ton maquet qui ligne, là. T'es un point allé, t'es un bégégé. Tu as pas la gueule, papa, un long co, qui lève ses fonds. On m'a tous écouté, mais à tes bas, je vois. Golé, du milo, il nous quitte, du loup, avec un jour, j'ai bien. D'accord. Et quel bidou, tu es que quoi, là, tu vois. Et ça, là, là, il y a le lentino. Oh, man. Emma binu ba mi emma binu hala la la ro ro iwo lo ku esu ko iwo ori emi kon lo kon lo e ja ku system ti mo bi nlo le aye mi de ranra ma fi lo e da ku oja e se ti ro ku ta e ma fe se gun oja e e be le yen je nu je enu omo ma mo nu ni a jo ko ni de nu ayo lo ile aye rorun. Happy birthday. Long life and prosperity. Love you. We are here. Thank you. This calls for celebration. Birthday dream. Olori, sherry yen o ti edun. Sherry yi ti mo fe se ninu odun yi. Ah, iyen ma dun yato. Lori pe kini, ibi ti mo ba tin gekeke mi bayi, ibe ni ma ti dagbere faye. Loke bi majemu ti mo se ninu egbe, ile ayo. Awa dile ibanu je. Ariwa wa ta nile won. Olori, e sojoro. E wo adu package te fun bimbo. Ti ma fe se birthday temi, ohun ara ti o ti sele ri. Ni mo fe ko sele lojo yen. O jowu ni e. O ti le jowu ju. Oda bi ki ma lo mo se ma te mi na ba so do e fa de try e ko a le gi awa ni yen o da o a se a ri ara yi a o ko mi ko ataro se ko se pe njade kilode mo so bele ti mu lo yen na tede ko re no bi enu bede ko mo wa lo le lo fun mi jo iwe to gbe bo lesin ko lo so mo fe ko le ka ore mi gba mi o de je ko lo na o mo ma ma sunkun won ti bi da to ba so e ko ma fo ori e ni Bimbo every year ni bimbo mark birthday so wa re to funny ju ti owo birthday e ba tun pe ko to dowo e inu le yen mama dun ni ka ma so nkan yoku bi yen bimbo na ore mi won lo ti baje o won pe ti aye ba gba tapa awon omo yi won a ko le gunnu o toro ta ba ti fi aye ka aye gba won n to ba won na won ma se awon temi enu kan ti ba ti ba won so bayi won ma ngbo ni ko si wahala so ni fe temi ti ri nbi leni birthday bi bottom boy at the close ko se birthday iyen ewo ko se birthday mo se o wa gbele gbo o da re mi o da baba mi ki bi ah mo ti bo mo follow ba be mo ti bo wa gbowo mi mo follow ba be o ti gbo mo ti de tan mo ti ba ensin nbo ni wo wa mo ti wonu room mi ri e ewo mo sari lo ra card n wa ju nbe yen we emi tin jade ni yen o e mo mi e wo na mo mi ejo ma se gbagbe owo birthday cake mi sha o ti e da ola pe mo se de ti mi be nule ti mo de tun gbe rushing jade yen lo fa o ye kin ti pe kin so fun e so ri bai anything birthday ninu ile o ti cancel mommy kilo de kilo se o de kan go ni ko mo bi mommy
Egba mi ko. Birthday to ko se kan soso. O wa ni ko ni sese. Ah, iro ni ko ni sele. Ki gbogbo egbe o ojo bi ti ma se lododun mo mi mi ti ni gbototo yi eni se se o ah te bi de ti wa nle ta fe pin ori fifo atonle warapa oju kokoro bimbo so fun iya e ti ko ba fe kan di ninu yo ko ya mura ojo bi ai je be a ma ti na bo ni di aru fin lenu oro ja yesu mi o roja gba roja yen mo le se wa o awon customer je kin gbadun ko se anything mo ti pe o ti e ti su mi mi de le para mi even though awon family we ko so mi abi dani fun won kini tan fa se gbogbo program mi ti ye so toja ti mi ri yen o ka je everything su mi ni ah won ti gba so won aso ehun mo ti e se mi o ti e aso oh aso wa lo mi ti lo Bawo lo tin se nsin. Ewo mummy. Jeri mi yen si lo mi gan, si lo bayi. Si be ri nkan nsin. Ko je ka lo hospital, o ni no. Eh? Ore mi. Eh. Omo ile ti mo wo yi, ero abere lomba. Ngbo, abere lomba ni ru. Eh ko si problem, tin ba ti woju e titi diro le magbe lo hospital. Abi? Ma pada lo hospital to ba ti dara ya titi diro le. I'm going to go to the hospital. E je ko sojo ibi to fe se to ti ko ba se o ni ewu o de le mu emi dani alaafia ni ore sugbon to bi mi so ki lo so message don so se message mi ko lo so mi ni ko se message e be so mo message ma njora won ma fokan si nkan tan so yen ore ore mi la ma so yi bibele so wi pe ka wadi on gbogbo daju ka di otito be mu o me o le ku ko si nkan to ma se ma ma gbe awon nkan bayi to ba tin se pe tori pe mo fe se birthday tori pe kini kan lo fi sick gbogbo nkan o ko ma ma fun e lawon attitude ti o da ni wo re mi gba we gba adura fi soru ti need ko si nkan to ma se ko le ku gba be so wa tun wa woju e ti ti diro le to wa le pon gbona gbe lo hospital pe ko si nkan to ma se o da bere bo awon e ma loju abere ni ko si nkan to ma se gba bi mo se so fun e mo ti gbo ko si nko mo ti gbo ore mi emi ti tema ba temi lo ko si wala e se gan mo dupe e ba mi ka won mo o e se o chori o mi mi ni agidigidi gan ni oko won le afi bi okuta sugbon e ma worry ntin saba mi ti se fun gbogbo awon mo egbe a mi so fun o pe birthday itodun yi o ma se se mo ma make sure pe mo convince mommy o ma se fun mi ni gege bi majemu ti mo ti da ninu egbe mo de gboro mu se emi na mo ma se gbogbo nkan to ye ki se ma make sure pe yes ninu odun yi o ma se birthday ko gbudo ye o ko gbudo ye o mo pe to ba ye nkan buburu lo ma sele si o mo pe mo ti so fun e ah o mo se wa fe se ra mi si bayi mo eh ngba ta de ba mo mi soro ba mo mi soro eh ki lo wa nu birthday se bi ki sha ti se birthday ni ki nko well gbogbo nkan to ba gba won ni ma fi fun birthday yi ma make sure pe mo mo mi ma se o todun yi ah ma lu le so po nse kwa fide kankan o ko yo ba n so ri pa bude je nse ni isin won fi nse ise ku se ni o wo mo bi en ba tin se kini lo won ti ka bora won di ni ngba ti o ba di jokeji ko fudomu
ni o ma sa kaakiri nu konfadi ko yo ma po nse bade kankan o baba n te fi ye mi nisi ni pe ki mo se birthday amo won lo lewu ko sewu kankan be eh emi ni ah ko sewu kankan ewu ewu baba si ri 10,000 baba 10,000 naira ayidanu ni ayidanu be ni ko ba ni saburu kankan mo ah baba se ri e mo nkan te fe se fun mi bayi se ri seyin ma ba mi bere bayi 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 se gbe gbanu mewa le pe ah o ti kan yin lara e dakun e wo mo fi ledua mo fi be yin e jo e sanu ni se ti gbo e se gbo e se ti di ti se o ti kan yin lara ah e ba ti ri mi bayi e ti regbe gbanu mewa eh mo ti gbo wo gbo pokan re bale o pokan re bale won mo ba se lo nisi to ti gbo mo dupe mo bale ko si laburu e se baba ko si laburu e se o ah nto mo ah laye mi na pe yo yo se wo bayi ni ni bani omo bi to ti to sa bi 10,000 wala heri gbogbo oro to so le ti mo gbo ku nbe oni omo re kan se ojo bi omo yin je sojo bi nki lo ko re ti je bi nbo ni bi nbo ni ojo nbo ti lowo afia e la wori e la wori agbenu omi ri na teja awon oba to kun jadigbo legun re o aye mo keba baba se ko si ko sa buru ati omo jo na dun mori eyun gba yun gba lori eyun yun sori dida ke lo ti mo da ke je lo yun gba yun gba be mo hun o lo ini oje nle tete soro ijo na odun yo larin rin po ita so fun mi si ni pe ka se bede eh yo ko to di ake bo pelu pe ko se wu ko saburu pirin o ki fokan bale ka se bede yen ko se bende re ko da baba e se mo dupe o eluwa ni ki mu wa bayi owo eh be mi mo ni pe o mo fa fa dede naira wa tele dowo pe a wo nkan eh ba n fira bisiki van ma nle baba se ki se pe n binu ah ibinu ke to je pe joji e se bande emi gan na gbodo wa nbe ka joja kebo pe e ma wa olodumare o akaibo a ma dun po mo ma appreciate gan o baba ko da ngo to mu wa le han wa ije ko ah baba o da e se mo dupe mo dupe o enle o e se sa o enle o yes sir enle o ah wala de o ah obirin yo mo wi pe emi omo ohun lo fe ge pan jo ti e ba tin ja kebo bayi o won si ni aiwi airo nta ba ja oro tawo ba jo so enikan gbodo ro ah awon obegun jadigbo la tokun re o ni en bendi oro yi o ejo elejo oro loye oni di temi ko ni di si gbogbo wa o eh yin en ibi ni yin lo ba ta yin ibi ni bi inu ba se ri na lo bi meyin obini ise ri emi ti e fe ri yin tori ti mo fe ri yin fun gbogbo bi ti mo lo won ni ki se birthday for mommy mo si ti pe yin le ni ki ma se mo wa wo pe oro yin ni tumo tori o ni n te ri te fi so pe ki ma se tori e gan mo se wa fe ri yin ah so ra won to ni ko seun awon ni ororo so sori njo to wa ti mo ni ko ma si ati gba na mo ti ko agba ko gbe itara mo ya igbe itara tara ni ke se die o mo ya gbe ni ni ah 20 times o to ni ya ha ewo te ba ri baba mi igbe ni won ya bi olomi soro oro ise wa su mo ti kogbe kogbe gbogbo ara mi lo ti fuye patapata wa wo wi pe ah baba mi o ya e je ka fu yi o keke ji ka gba le odo bi nts gangan ke ja gba be wa ka wo pele suru pampers medogun ni baba mi no lojumo ko sibi kibi ti won ti mo baba baba ba rin lo ba yo mo ya gbe ara ni gbogbo enu di won bayi se lo fe bi faabo bo ti oda asuperere yan ju ni baba ni owo to ise owo n be lapo mi won fun ni owo baba ngba teyin te soro te kagba ko gbe se mo poro omo omufurada ni
to ba wa ri be mi o ni se eh o ba ile si mo be ya funu se ri ko si aburu kankan e si ni ya ifun eledu mari o ni je ka wa na o sagba ko isi ni foju sunkun omo se ri pe exposure mi e se gba how many years mo ti se birthday bo sugbe le ni bi ta ba de mi ni se ko si tin to ma sele ti o ni baje da kun si tori mo se wa igbe to tin gbon mi igbe ngbon yi eyan lo ya bi te ma tin ya mo se mo ti fe ya na so mo ba ti ya so ko to gan ko ko ti ye mi o ra de igbe mi mo go ha se lo to le mo mo se mo ja di woto e wole ba e ko se mi mo lo mi wa e ba bo mi ni e pa e ba mi e ba mi e ba mi Bude n bo si church nitori ti yin sin gan ni. Daddy, n ton se mi o gba ke n joko tetere. Eyin na mo nkan ton se mi lori oro omo yi e wo. Mo confuse. Mommy. Se e mo pe ojise Olorun la wa. Ta ba ri a ma so. Eh egbe ni fun eni ti a fi ran ti ojise na. Se roro ti mo fe so fun yin. E o le ma ba ibi to da lara yin. But o to be gogun ni mo fe so fun yin. Sere omo yin e gbodo se birthday fun ara se binu binu ke mi le binu idi ni pe e o ni foju sunkun ami jesu mommy ani e o ni foju sunkun ami jesu eh e ba ni fe foju sunkun e ma se birthday fun mo yin tori pe jo te ba se birthday yen fun oropo nu we ko bo mo e wo pastor Sheri fe kan tele gan emi go so pe mo fe se birthday sugbon gba ti gbogbo enri bo se ri mo tun se wo ko boya kin se abi mi ni se ri ye kin wa ba yin lati le foro yen lo sheri be se so yin ko si birthday mo mo le lo nsin e ja fese kan di church ka de ko bakan da ni bo ni wo temi ro pe bo ba ti bi olode iyo yo tun ro fun wa ni o ti e ti wa ya do bo da mi gan won ni gba wo la won fun mi lowo kan ni o sowo lowo awon mo daran e bo wa lati ase ni se bayi tori olohun iya ko rede o da bo ni awon gbomule lanta to yawo lowo won bo lati wa se pelu won iye gan lo ba mi leru bayi ti mi lo su ti mi lewo bayi ah daddy eh o mu fe di odo won re mi o da bo wa lati be se ni se bayi Bikini. Hello, hello, ya bimo. Emi mo nsoro. Dakun tori Olorun. Oni sori bu. Mi se mo soro lo lo bayi. Ori gbe mo wa. E dakun ja se pade tori Olorun. Tori Olorun mo. Ani o ja se pa fun de yi dakun. Bo je to. A mo fo Olorun bi o dakun. Bo je to wo won na wo. Dakun mo je to wo won ma je to fun. Hello? Ma ko si a ti ba mi. Praise the Lord. Hallelujah. Praise Master Jesus. Hallelujah. Our God is good. All the time. Olorun abu gbogbo ale ni ta wa o. Eh se ri bibili so pe Olorun ma n feran awon ipejo meji ta meta pe arin won gogun lo ma n ba si. Se wa di pejo wa yi mi o fe ko je ipejo ta ma ma se ni bi ni kan. Abi kile ni mo ro. Mo wa fe ka yin eyan meta laarin wa. Ta ma ma gbe ipejo wa lo ba won every week yen ni ose ose. Yeah, as fellowship. God bless you sir. Some of my house fellowship lodo won every week.
ki oba le mo pe ijo wa yi o yato si gbogbo ijo to nbe ladugo yi meeting ta nile ni o yato si gbogbo ita ti ni tele nitori pe olohun tun ti gbe se agbara re de praise the lord hallelujah gbogbo wa la ma je agbara olorun eh seri leni ani awon eyan meji to fe jeri si agbara olorun ma yato si yen a fe ki gbogbo awon eyan tin be ladugo mo pe ijo wa yi oluwa nsise agbara nbe eyin oluwa logo Jesu oluwa wa madam olorun lo si o ni ke lo si mawe ojo meta ti adura igbogbogbo itu satani ati irugbin emi oku ninu aye omo yin ki agbara olorun o ti jaje mommy se olorun so pe ki a ma se ojo bi olorun so de je ka lo si san mighty emi ko ni mo ma kan o le yin gbogbo wa Psalm 90 verse 12 Olorun so wipe be ni ki wo ki o ko wa lati ma ka yojo wa ki awa ko le fi okan wa si pa ogbon se go ba ni pe o da ki eniyan ki o ma ka ojo ori re nitori pe o le mo bi ti o ṣugbọn sa o awa eniyan lati mu ojo ibi yen lati se bi o se le ki a se Satani no wa lowo si o wa nse mommy ma bi ni e jo emi re ta nso se won ma bi wa mo ni abi oluwa lo da wa mo rara o ohun gbogbo t'olorun da dara dara ni olorun o da imiri tabi osho o da mo emi kankan o irugbin satani ni nigba ti adele aye tan ni satani bere si ni ma fun kakiri sinu aye awe igba e gbọ nkan t'oro olorun so ni o ni nigba ti eniyan sun satani wa o si wa fun epo buburu sinu aye eniyan madam sister ohun ti mo fe gba yin niyanju ni bipe enikan soso ohun lo le gba ni o ohun na ni jesu christi oluwa wa ti e ba le gba jesu ni oluwa ti olugbala ohun ti o dara e je ka gbadura oruko jesu amen Eh, iyan mi. Bi mo se n gbadura lo, ohun ti mo gbọ ni pe ah on your own. Won ni so fun e pe you are on your own. Won ni ki lo gbojule to fi lo sise mi re. Iwo n gba se mi re, o n gba se aje. Ah! Won ni ki lo gbojule to fi se bi oloba. Iyan mi ki lo gbojule to fi se bi oloba. Emi re o fi ye gba e lojuri. Awon aje o fi ye gba e lojuri. Emere o won ma n fi ye pa niyan won ni fun di eyi awon emere ti conclude pe iwo gba se awon oni lati yagbe fun di eyi ma wa nkan je ko le ri gbe ya tori wa ya igbe o ah won to ba yagbe titi to ba ri gbe ya won ma yagbe awon ara adugbo igbe to ba ye ki awon ara adugbo e ya won ma convert e sinu e iwo lo ma ma ya jade won len to koja lo loju di e ti gbe ba gbon inu e lo ma so kale si wa ya jade won to ba yagbe titi to ba ri gbe ya wa yagbe ran wa yagbe ran wa yagbe aja to ba yagbe aja ti to ri gbe ya wa yagbe ye alantakun to nta kiri wa yagbe wa busy pelu gbe ikolo wa ma yagbe yen fun de yi se ti de wa wa lo sinu awe ati adua ojo meta wa bere fun agbara ati ase agbara ati ase to ma fi yagbe rorun wa so fun lo wa kun fun agbara pe olu amu fe o yagbe wonu ogo fun mi agbara ati ase ma fi yagbe wonu ro awon kan lo yagbe sinu kan nu atokun dendeun emi na fe se ju be lo olu akoso to le se ase atagbara gba naa ti won fi yagbe sinu ọpọlọ naa to fi kun dẹmdẹm ọlọrun kalẹ sinu mi kí mi náà yagbe kí n dojú tàwọn èmi rè kí n accomplish iṣẹ tí wọn gbé fún mi kí n jẹ kí wọn mọ pé mo wà capable láti máa yagbe mo fẹ yagbe mo fẹ yagbe kí n tiẹ lè rí appointment nínú next election kan gbéṣẹ ìgbẹ yíyà fún mi kí mi náà tiẹ di cabin wa nu cabinet ìgbẹ yíyà ọlọrun kún fagbára èèyàn máa ń yagbe wọnú ògo wọnú ṣe rere ìgbẹ dé o olúwa mo fẹ yà jẹ ìyá kídi má ta mi kídi mi má fẹ òun náà nìyẹn o sami àwọn tí kò ń gbàdúrà fún àwọn owó àwọn wèrè méjì tó wá bí láti lè bẹ́ẹ̀ nìkan ìgbà wọ́n ti lọ èmi ni wọ́n filẹ̀ tí wọ́n lọ bó ṣe lọ yẹn o máa yàgbẹ́ kú ni o
bo se nlo igbese bere ni o wa yaku awon lori ibu daddy eni so ta lo pe mo yo ni yi mo yo tin gbe lepe mo yo on ranu e lati jo tin tin emi oni pe pele lati jo tin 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 pe ti won tin pe ko so mi pe afi jalu jalu mi ni mi mo je mo ajo mo won ati asrop ni asrop asrop o ma asrop asrop to ma ngba bolu to ni free kick leg ah odaima se won sin gba bolu asrop gba bolu mo to lo ti yokun won ti yokun owo ni yen owo ti de owo ti de na mo ki se owo ki se owo lo mu yokun emu ati eja yoyo lo ma asrop yokun ko wa le sare mo ku le meet up tori ikun lo to en ba nikun mo ngba bolu amo kun asrop ikun to ba je follow come leyan le fi gba bolu le fi sare ṣugbọn ilu ikun to ba ti je made awon artificial ko to kunbo awon okun yen yo le fi gba bolu mo yoyan legbe ni to ba ri asrop mi isin to ba ri need em ti emu ba kun inu keke 100 liter ti eja yoyo kunu poly bag e fun asrop ni 20 minutes abakanle apari e boda re ti mu emu ni isin o grow baje bo ni se o ti ba ra fun na daddy se bi awe atadura lo nje yi agba ni e gba agba tan ko wa ku sile na ba ngaga da ra fu fu ra fu fu me ni fu mi da lo ti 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 nera to go ko e si o ma ja fi oro le se gbe bu tin be lowo mi bo ba ile dele wo sa ti bo mi ko da si ko wa lo re fo mi ohun we to ba fi we tan o si la buru mo gbogbo to mo tan o ri da so bere le mo ko si kankan mo dupe o mo dupe iya mi o yo wa be rara mo ami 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 mo ni fe ko gbe nkan kan sokan mo ni fi sokan asupere re ine ni ko lo won tanu mo gbe nkan sokan o yo be rara mu o tani e mo ni tani wo ta le mi awa sere mole iwo tu eran wo le so mole tin tu mo pe eran wo le so mole tin tu mo bi oni o je fi o sibi to e ko wa gbe ku ma ba kan di ninu yo lemi se wo omo mi ni ada lemi ko si se ni kanu to le dada mi lowo iwo ri bi ton ti dada lowo ri ni o te to ba je be ma je obi mo se je fun abi ma ri kini buruku yi iwo je wo bo se je si mi baba nla baba re o to be lemi o do jo wa ji Ejo, efimi sile,
ẹ fi mí sílé ìjọ, ẹ fi mí sílé ìjẹ. Kọ́kọ́ mọ̀ owó yìí. Nìkọ́. Àsàpè làbà. Nìkọ́. Làbà. Olúwo mi. Alábẹ́ à ń sá sí. Ẹlẹ́. Bóòlù. À ń bo tí mọ̀. Ọ̀dọ̀ àdùnú ẹ̀jẹ̀ mo mọ̀ tí ń bọ̀. Ẹ lóde ń bẹ̀. À kúkú lóde. Ṣé bá dùnú ẹ̀jẹ̀ ló gbaṣẹ́ kan? Iṣẹ́ ìbá bu lọ́wọ́. Bá a ti ń wí, ojú rẹ̀ méjèèjì ti fọ́. Dákun dákun. Ẹ la lọ̀rọ̀ bá àbá làdélẹ̀ kì í yé ni. Ẹ yọ ọkàn fún àbọ̀tá dandan. Àlójú rẹ̀ méjèèjì ti reléde. Ẹ lọ́dún mọ́ rẹ̀ o. Orí ọ̀kẹ́ rẹ kòkó láwo bá wí fọ mẹ́ ni a gbọ́. Bẹ́yẹn bá ní gbígbá àyàṣe ti ẹ̀rì mọ̀ lóhùn ọ̀sẹ̀ dàyàdé gbogbo ẹ̀ eléyìí mọ̀ dàyàdé èyí mọ̀ bàyàṣẹ́. Olúwarẹ̀ dàyàdé tí ọ̀dá o. Kárọ̀ ọ̀rọ̀ nú o. Ẹ̀sìn àṣejù lọ́dáhùn bó ní bẹ́ẹ̀ bá ní bọ́nà fún òun ṣe tó lóhùn ó ṣe bu òkèlè. Yóò mí dó iyẹ́ tàwo tàwo. Dàyàdé tí ọ̀dá báyìí o. Ẹ wá rọra o. Kí ti ẹ̀kọ́ járe kọjá fún gbogbo yín o. Olúwo bí tèmi wá kọ yín o. A lè torí pé òjò fẹ́ pa ni ká wá máa ṣojo. Bólú ẹ bá padà ṣojo tójú òun bá pa kò sígbà tí ò ní ṣojojo. Bí tèmi kọ́. Ojo ìwọ náà wà rọra kójú ọmọ pa o. Kójú ọjọ́ ọmọ bá pa gbogbo yín papọ̀. Olúwa àsápè. Sàánú mi o, gbogbo àbìlù tí mo fẹ́ wẹ̀ yìí, mi bá ti ń wẹ̀ kọ́ máa kú mẹ́ o, ká máa yàgbẹ́ bí mi ṣòro láì mú gbẹ̀gì ẹlẹ́dà mi, mi bá ti ń wẹ̀ báyìí. Gbogbo àbìlù kó kú mẹ́ o, mi bá ti wẹ̀wẹ̀ bó bá ti kú mẹ́ láyé mi, ìṣẹ́ babaláwo mọ́. Mo jáwọ́ ń bẹ̀ pátápátá. Ẹlẹ́dà mi ṣàánú mi o. Orí mi ṣàánú mi o. Ṣàánú mi o. Bímbọ, kí ló tó wá sáyẹyẹ ìpàdé lánàá? Ẹ wo, ṣé rí mo kúkú fẹ́ wá, ṣùgbọ́n àwọn agbára kan ló ń dè mí mọ́lẹ̀. Agbára díẹ̀ mọ́lẹ̀. Ọ̀dàlẹ̀ ni ẹ. Agbára ti dè wọ́n mọ́lẹ̀. O bá wa jẹ, o bá wa mú. Agbára wa díẹ̀ mọ́lẹ̀. Ṣọ́ra agbára tó díẹ̀ mọ́lẹ̀ yẹn, èmi náà máa lọ kúrò lára ẹ. Wà á rí. Gbogbo ara ọmọ mi ṣe ti pẹ́lú ọlọ́run ká tètè débí.
bọ̀, mo fẹ́ bèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé o ṣetán láti kúrò nínú ẹgbẹ́ náà? Alleluia. Inú mi dùn lórí ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu Bímbọ. Bíbélì sọ pé nínú òwe Ìṣàwọn Apọ́stólì orí kẹta ẹsẹ̀ kọkàndínlógún ó wí pé ẹ ronú pìwàdà kí ẹ sì yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́ kí àkókò ìtura kó ba lè tiwájú Olúwa wá. Nítorí pé o ti jẹ́wọ́ báyìí lórúkọ Jésù ìtura màmá ayé Jésù. Bímbọ̀ má wá ṣe ohun kan fún mi. Bẹ́ẹ̀ pé kí ni? Ojú sọ fún mi ní ti ìjọba mi tó ń ṣe mi. Ṣé kí iṣẹ́ ti kọ́ ti rẹ́ di máa ṣe? Nítorí àánú mú mi ní ṣe mí. O ní láti gba Jésù nínú àti gbogbo ara rẹ. Ó gba. Bàbá tó ti jẹ́wọ́ pé o fẹ́ gba Jésù fún mi lọ́wọ́ ẹ̀. O máa wí tẹ̀lé mi. Jésù Olúwa. Mo ṣetán láti gbà ọ́ tọkàntọkàn. Mo ṣetán láti gbà ọ́ tọkàntọkàn. Kí ẹ lè mọ ogun tó ń jayé yín àti pé kí àṣírí òkùnkùn kò lè tù wọ́n yìí. Ṣé rí ọmọ tẹ́ ẹ sọ pé ẹ rí ní ojú àlàyé yẹn? Òun gan lógun tó ń jayé yín. Ọmọ ẹbí mi ni ọ̀dọ̀ mi ní ń gbé kí ó jẹ máa jẹ́ rí kọ́lọ́hún ó ṣàánú èèyàn ni o. Mo wá kíyèsí ọ̀rọ̀ náà nígbà tí mo bẹ́ẹ̀ tún ṣe ń sọ ìmọ̀ tó wá fi kíyèsí. Ṣé rí látìgbà tọmọ yìí ti dá ẹsẹ̀ wọnú ilé wa báyìí? Gbogbo ibi tá à ń dáwọ́lé báyìí gbogbo ẹ̀ kan ń bàjẹ́ ni. Ìyàwó mi ó lọ rèé yáwó gbọ́múlé láńtà. Gbogbo ohun tó fowó ọ̀hún ṣe kò mọ́ mọ́ láì mutí láì jẹ ẹ̀jẹ̀kújẹ káàkiri. Èmi gan gbogbo iṣẹ́ mi gbogbo ẹ̀ ló ti dàrú pátápátá. Ṣé rí gbogbo nǹkan tá a dáwọ́lé yán-án láti gbọ́mọ̀ ti dẹ́sẹ̀ wọlé gbogbo ẹ̀ ni ò tiẹ̀ dá tí ò bọ́ sí. Kò sọ́nà tá a tiẹ̀ fẹ́ gbé gbogbo ẹ̀gbà báyìí bá ti wà. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló kù fún yín báyìí o. Tí ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ẹ ní kíákíá. Òun náà ni wípé ẹ dá ọmọ yẹn padà sí ibi tí mo wà. Àti dá padà yóò le díẹ̀ o. Àti lọ rèé mú gan-an nísìnyí pé kí n gba mú báyìí pé kí n mú lọ padà. Ó ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí mi lọ́rùn. Bàbá, àwọn Yorùbá sọ wípé ilé lábọ̀sí mi oko, ẹ máa dá ọmọ yẹn padà sí mi. Àbọ̀sí mi oko rú yìí kọ́nà wí o. Kódà oko gan-an ó tún fẹ́ yá ju ilé tí mo wà lọ. Ṣé rí ẹ má jẹ lọ lé ẹ̀wò ẹ ṣiṣẹ́ báyìí fún mi mọ́mí. Ẹyin ààbò fún mi kí n wà lábẹ́ ààbò ní kí n wà bí oṣù mẹ́fà. Bàbá kò lè tó yẹn ẹja gbàdúrà. Ẹ sáfẹ́ kí n lọ náà. Orúkọ Jésù. Àmín. Ayérayé bá fún. Àmín. A fi bàbá lè mú ọmọ àpá. Àmín. Àmín. Gbogbo ọmọ ìwà lè jà. Jésù. Kò sí ìmọ̀ pẹ̀lú ẹ̀ lọ. Ẹ tún wà pé kí n máa lọ ní. Èmi ò lè lọ. Gbogbo ẹ̀ tí ń sọkalẹ̀ kàn ní máa lọ kí n máa lọ ní. Èmi ò lè lọ. Yọjú sí mi lójú àná, yọjú sí mi lójú ayé. Bàtúwá gbalé lọ. Àwa rí ibi mú mi mọ́lẹ̀ dáadáa. Oṣooṣù mẹ́wàá mo tó rí ibi tẹ́lẹ̀ látàyè mi ti dẹ̀rọ mi. Kódà èèyàn gbọ́dọ̀ gbàdúrà kan mi kéré kú mi. Wọ́n ti lè kú dà nígbà yìí títí ọkàn mi ọ̀bà ni. Ó ti bá yé èmi dẹ́tà. Tọ́rọ̀ ò bá kọ́bọ̀ lọ́wọ́ ojú ara rẹ̀. Ẹ̀mí.
to ti baye mi je die die a tun wa ba gbogbo e je patapata gbogbo e a tun wa run yan yan ah Ah,
Padà síbi tó ti ń jàjẹ fáwo rẹ̀, ibẹ̀ lọ padà sí. Wọ́n jalẹ̀kùn. Níbo? Wọ́n jalẹ̀kùn. Irú ọlọ́pàá. Wọ́n jalẹ̀kùn. Bàbá kúyà padà síbi tó ti jalẹ̀kùn. Wọ́n jalẹ̀kùn. Wọ́n jalẹ̀kùn. Irú ọlọ́pàá. Wọ́n jalẹ̀kùn. Ó lọ jàjẹ fáwo rẹ̀ náà. Irú ọlọ́pàá padà. Mo mú mi, church ti mo yí mi fi ìdíjà nítorí pé ó gbé mi lọ síbẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ibi tó wà nínú ayé yìí ó ju ayé yìí lọ. Ọlọ́run ló bí mi sí mi. Ọlọ́run ti dáríjì yìí. Ẹ wá jẹ́ ká lọ sínú òwe mímọ́. Ẹ jẹ́ ká lọ sínú ìkejì Kọ́rìntì orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. Ẹ wá gbọ̀n pé Ọlọ́run sọ mí. Wà nínú Kristi ó di ẹ̀dá titun ohun àtijọ́ ti kọjá lọ kíyèsí wọ́n ti di ọ̀tún àtijọ́ ti kọjá lọ. Má fi sọ́kàn mọ̀ wípé Ọlọ́run ìdè olùdaríjì ni Jésù Kristi bá ń sin ti kábàlẹ̀ orúkọ Jésù ayérayé gba ọkọ wa káyọ̀ ní orúkọ ní ìfẹ́ ọ̀tún olúwa gba ẹ̀mí wa ní ìjọba Ọlọ́run olúwa káyọ̀ àti ẹ̀mí lọ. Ọ̀dàlẹ̀, tálọ̀dàlẹ̀, ìwọ̀lọ̀dàlẹ̀, ìwọ̀lọ̀dàlẹ̀ bálẹ̀ kù, ètù gbàgbé ni, pé ikú wa àjọkú ni, ààrẹ wa sì rẹ̀ àjọgbà ni. Ṣẹ́ẹ̀rí bí èmi ṣe wà yìí, èmi kì yóò kí ikú kan bí kò ṣe yíyè. Nítorí pé kíni, èmi ti wà nínú ẹ̀mí mímọ́, ẹ̀mí mọ́ ti wà nínú Jésù, Jésù sì ti wà nínú Ọlọ́run. Nítorí náà, ẹni tó bá fẹ́ pa mí, ó gbọ́dọ̀ mú Ọlọ́run náà. Tí ò bá ti lè rí Ọlọ́run mú, kò lè rí mi mú láéláé. Gbòkè kó wọlé, èmi ló ráyé mọ́. Ọbí ayé ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ṣe ẹ̀yin ogbórun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tẹ́ jẹ́ kíkú ayé pa mí. Ẹ̀mí mímọ́ ṣe Ọlọ́run àwọn Ọlọ́run mo dúpẹ́. Mo wá gbàdúrà pé gbogbo ẹ̀yin abiyamọ pátápátá Ọlọ́run jẹ́ ẹ̀jẹ̀rí ọmọ yín o. Ẹ̀mí mímọ́ ṣe.